ń ṣe. Wọ́n ní ilẹ̀ aṣọ èyí tí mo fi ń bọ́ra. Wọ́n fẹ́ bá àwọn olórí ìjọsìn títí ìṣẹ̀ṣe sọ. Bí ẹ ṣe mọ̀, rò pé gbogbo ohun tí a bá fún jáde, ohun tá a bá sọ nílé ìjọsìn wa, ẹ ká máa mọ gbogbo nǹkan tí a bá ń sọ, ká dẹ̀ máa ṣe àyẹ̀wò ẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ní àwọn onígbàgbọ́ nínú ẹbí mi, ní àwọn Mùsùlùmí nínú ẹbí mi, ní àwọn oníṣẹ̀ṣe náà nínú ẹbí mi. Gbogbo náà ni gbémọ́ra àti fàmọ́ra. Jọ̀wọ́ ẹ̀bẹ̀ wá ní sí ni pé mo fẹ́ kí gbogbo ìgbà tí a bá máa ṣàdúrà, táwọn máa jọ́sìn, táwọn máa ṣe gbogbo nǹkan ṣèṣe tí a máa ṣe. Wọ́n fẹ́ rọ̀ wá ká jọ̀wọ́ àwọn ọ̀rọ̀ wákùnrin táàbà kan sọ tí àwọn ọ̀jọ́sìn ọmọ gbọ́ tí wọ́n á fi bá àwọn ẹlẹ́sìn ní ọmọ bá wọn bínú tí wọ́n fi bá wọn jà. Wọ́n á rọ̀ wá ọ̀rọ̀ ẹ̀mọ́dé àmọ́ sọ. Ní àfikún, ìní ọba Bímbọ́lá ìbò wáyé. Wá dẹ̀jẹ̀ fún mi pé wọ́n mọ̀ bá yín ṣe ìṣẹ̀ṣe. Gẹ́gẹ́ bí a ti mọ̀ fún pé ìṣẹ̀ṣe làgbà. Ẹ̀kọ̀ọ̀kan tẹ láti ní ṣíṣe é ṣe ẹ̀mọ̀ ránṣẹ́ pẹ̀. Wọ́n fẹ́ sọ fún mi ní wípé tí ọkùnrin, tí obìnrin, tí ọmọdé, tí àgbàlagbà wà nínú ilé ìjọsìn lélẹ̀, tí àwọn tó wà níta wọ́n á bẹ̀ ìlẹ́bẹ̀ kan ní fọwọ́sowọ́pọ̀ yìí ni mo fẹ́. Wọ́n ní ibi kò dágbóṣe. Gbogbo àwọn ẹ̀kọ́ tí mo ti kọ́ níbi tẹ́ ẹ rán mi lọ nílùú òyìnbó, ti wà ní ìlú England ní ìgbà kan rí, kó tó di pé mo darí sí ìlú Canada. Gbogbo ẹ̀kọ́ láti kọ́ pé àsìkò tó báyìí láti mú gbogbo ẹ̀. Pé ní àṣẹ ìgbàlẹ̀ bọ́ọ̀lù ó ti bá ọ. Bọ́ọ̀lù ó ti ṣẹ. Kó bèbè epo. Ẹyẹ ó bèbè ẹyẹ. Àkókò ní àtọwọ́ àlàbóṣù. Gbogbo àwọn ọlọ́jà ìlú Ọ̀yọ́ àṣẹ ìgbàlẹ̀ wọ́n rí bá ti ṣe o. Wọ́n bèrè ilé o. Dúpẹ́ gan lọ́wọ́ yín. Ṣé gidi gan dúpẹ́ ọ̀ ẹ ṣe.
bàbá wọn.